e moru bovado enanita laro lone i Bible fafunare edelino nena misene obile omlaro Isaiah uyo loye ujegbiyori awonroye ovu odata oroko we oye ogeneme me kparo we penu mi jili odewe kidie olúwe múlẹ̀ ìgbónú ìlòlówó jẹ́rẹ̀ àwọn àrèrè uyota gbàgbà èjì lòlọ́ gẹ́gẹ́ jẹ́ parabare èjì orúgba pàpàlàbare ezobio òdẹ̀rí Jésù Kristi orúgba lọ́rẹ̀ ní ìṣẹ̀bàdó.